ò tafàsókè yídóborí. Bọ́ba ayé ò rí ọ, tọ̀run mà ń wò ọ́. Ò tafàsókè yídóborí. Bọ́ba ayé ò bá rí ọ, Èdùmàrè ńkọ́? Àánú rẹ̀ ṣe mí. Àánú rẹ̀ ṣe mí, tèmi ń sọlọ́run ọba. Àánú rẹ̀ ṣe mí, ọlọ́run Elédùmarè ń gbọ́. Gbogbo ènìyàn tó ń rojọ́ lé yìí, wọ́n lẹ́lẹ́dàá tiwọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni Yorùbá ní ọbẹ̀ tá a bá fi rọ́pilẹ̀ rẹ̀ kì í jiná bọ̀rọ̀. Kàkà tí ó fi jiná ńkọ́, yóò rú paná ni. O ò sì gbà fọ́lọ́run ẹlẹ́dàá rẹ. Má gbénìyàn lẹ́sẹ̀ kó o lè bá a gòkè. Bẹ́ẹ̀ ni, má gbénìyàn lẹ́sẹ̀ kó o lè bá a gòkè. Torí pé tó o bá fi lè gbénìyàn lẹ́sẹ̀ tó o fi gòkè pẹ́rẹ́, o ò lè dókè ọ̀hún sinmi. Bẹ́ẹ̀ ni, o ò lè dókè ọ̀hún gbádùn pínrín péré. Kíyèsí ìwà ara rẹ. Mọ̀ dájú pé Ọlọ́run ọba ní í gbé ní í ga. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba mi ní í gbénìyàn lékè. Tọ́ ọ bá fi rọ́pilẹ̀ ọrọ̀, àtúbọ̀tán rẹ̀ kì í dáa. Tọ́ ọ bá sì tẹ̀síwájú bẹ́ẹ̀, ìparun rẹ̀ ń tẹ̀lé ọ o. Ìṣubú rẹ̀ kánkán sì ní pẹ̀lú, àyàfi tó o bá yí padà. Ire o.